France Television, I want to win. I'm on cas television, I want to answer. But she broke on television, I want to get before. Emi ni wo foka do wo tun bi bayi nkan ta nla ko jambi uni agbara koko le borum wa na la tin give injection ti patient abani patient to nlebo ta de ni to fe gba injection na ibe na nkan na la tin se number 2 la ko sibi ta nsun number 3 alaki no no generator ti o ba sina ama mara battery ama mara doju ti nepa gbogbo lamp ta ti ra o ti baje lati pump omi gan ti o ba ti sina ti ni omi ba ti tan ama ma wo mi ka kiri adugbo ani di quarters won de fun ani mo ru si bi bayi so a le separate le bedroom ani injection room awon kan ta like ni the same place ta ti n dana legbe kan ibe na ni antenna ibe na ni fan clinic wa wa so mo ko en la lack so a kan manage ni edilisu nkan ta fun ni nbe ni ibi be ti wa tu choke o ti kere ju la ni di lab na won ti wa sibi la kan ni lab a ni bi ta le ko ba ko kekere ti lab le wa to le awon oloyun wa lati le ma se test fun won kada ati awon to ba wa na won ko be ya itoju a le ma lero mi a lo n week ohun o le lo si lab ta yi lab ba wa lodo wa nbi a le ma ba se test fun boya typhoid boya weather test or pcv test won le ma ba se fun won wes a ni wes ke be da la ni fupa e ti awon mo wa ni ladugo ta jo nse nbi won la ma n gbe wa lati le la ma n lo fa won oloyun wa oruko mi ni Fadeiro Yunus Lamilekun. So mo je kan lara awon ise SN ta wa ti awa lodo PAC 1 ko mo ti wa bi lati 2017 mo ti sise bi ise gebi power after ye yen ni lab leyin yen mo sise present years a screening officer fun IHV fun tuberculosis lodo PAC ni buga ti mo wi pe ohun na ni SN ta koko ni ibi tire pe o ti wa ti pe but of recent SN ta yen ti di nkan mi ti agboro so cause SN a se pe gbogbo ilu yi pata ni o n lo pe won awon la gbegbe lati ilu mi mo wa n di mo si biba amo ọgba nikan ni a ri facilities ko fi bẹẹ si rara if not for of recent bóyá ti government ṣẹṣẹ wọn ti wa ti wọn kọ àwọn ọmọ díẹ kan wa nǹkan ilẹ̀ kéré gan àwọn kan ti bóyá bẹ́ẹ̀nsì kan ọgbẹ́ fan kan wá inú ogbó sẹ́ńtà yìí bó ṣe wà a lè bí pé a ní the only source of omi tá a ní presently òun ní kanga so imagine patient tó wá sí sẹ́ńtà tó fẹ́ bímọ àbí ó fẹ́ gba treatment ìfẹ́ fún olóbẹ́lọ pa kanga fún rẹ̀ so bọ́ọ̀wù ta ní submassive yẹn ti bàjẹ́ ó ti lé ní 6 months nísìnyí tá a ti rí lọ rárá so imagine S facility ìwé lè kó máa ní generator even tiger kékeré apartment ní bàbá ọ̀nà ṣe ń pè kékeré kò ní rárá tí ò bá ti síná kò sí ẹni source of light kankan tí a lè lò. Wọ́n open lab ní some years back but laboratory yẹn office lásán ni à ń pè ní lab lóòótọ́ because laboratory tó yẹ pé lẹ́yìn microscope microscope tó wà ń bẹ̀ tó jẹ́ the only thing tó wà ń bẹ̀ àti surgical risk kan. Microscope yẹn ti ṣiṣẹ́ nsìn láti lé ní 2-3 years but kò sí náà tí nọ́mbà wà nìkan ni a máa ń lò ó ìbùn gbogbo àwọn iṣẹ́ ta máa ń ṣe mẹ́tẹ́lẹ̀ bóyá bí follow up ní tv káàkiri yẹn àwọn test mi àwọn àǹfààní àti ṣe ń sìn ká ṣẹ̀ṣẹ̀ send wọn lọ sí àtàn àbí dọ́tà so eléyìí jẹ́ ara ohun tó bù wá kú. Ẹ bá dé nínú center of medical facilities gbogbo dọ́ ẹ̀ pátápátá kò sí window òun pẹ̀lú ti bàjẹ́ even àwọn staff tí wọ́n ṣiṣẹ́ ń bí tí wọ́n láti máa sùn tí ẹ bá débi tí wọ́n sùn gan èèyàn máa wà surprise àwa àti mosquito làjọ gbé táwa bá lo 5 minutes mosquito náà lo 10 minutes ni imagine ẹni tó wá hospital tí mosquito tún jẹ sọ́kàwé wa ò dá síbi ẹni àwọn mosquitoes wọ́n ti ń jáde wọ́n ti fẹ́ affect everybody so and again kò sí net kò sí materials tá ń lò kékeré nìyẹn
Tete gbe mi baby ala yi o